láyé mi, a ó gbé Jésù ga láyé mi, a ó gbéga, a ó gbéga, a ó gbéga, a ó gbé Jésù ga láyé mi. Ní báyìí a fẹ́ tẹ̀síwájú nípa kíkọ orin ìsọjí oní ìgbà méje tí a fẹ́ ṣe, èyí tá ti polongo rẹ̀ fún wa láti òwúrọ̀ tá ti sọ wípé a máa ṣe ìsọjí. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ọkàn tí ó bá wà níbí pátápátá, gbogbo ọkàn pátápátá ni Ọlọ́run máa gbọ́ ohùn wa lórúkọ Jésù Kristi. Nínú ìsọjí ti ọjọ́ òní, gbogbo wa la máa rí èsì ayọ̀, a máa rí ògo Ọlọ́run, ògo Ọlọ́run dẹ̀ máa farahàn, gbogbo kò ṣeé ṣe Ọlọ́run sì máa sọ di ṣíṣe. A máa tẹ̀síwájú nípa kíkọ orin ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ wípé lórúkọ Jésù Kristi Ọlọ́run yóò dáríjì gbogbo wa, àmín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa kíkọ orin. Bàbá jọ rántí ilé mímọ́ lókè, jọba mi ìjẹ̀bi rẹ̀ sílé mímọ́ lókè. Olúwa rántí mi, Olúwa rántí mi, bàtò pàdé ìjọba rẹ̀. Olúwa rántí mi, ọkàn mi jí gìrì, àkókò kọjá, ilẹ̀kùn àánú tó ṣe. Olúwa rántí mi, Olúwa rántí mi, Olúwa rántí mi, bàtò bá dèjọba rẹ̀. Olúwa rántí mi, ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fẹ́mi mímọ́, mẹ́ta lọ́kan láíláí, àmín. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Nínú ilé ni mo ké pe Olúwa gbóhùn mi, jẹ́ kí etí àánú rẹ kó tẹ́sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ mi. Olúwa bá ṣe pé wọ́n sáàmì ẹ̀ṣẹ̀ ní ìbádúró, torí ìdáríjì bẹ lórí ká lè máa bẹ̀rù rẹ̀. Èmi dúró de Olúwa, ọkàn mi dúró àti náà rẹ̀ ni mi ṣìrètí. Èmi dúró de Olúwa jọ àwọn tí sọnù òwúrọ̀ lọ, àníjọ àwọn tí sọnù òwúrọ̀ lọ. Ísírẹ́lì, èmi nírètí lọ́dọ̀ Olúwa, pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ dáǹdè wà. Olúwa yóò dá mi ní ìdè kó nínú ẹ̀bẹ̀ mi ṣẹ̀mí gbogbo láé àti láéláé, àmín. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun, àmín. Olúwa Ọlọ́run Olódùmarè, ológo dídé ẹlẹ́rù níyì, ọba tí ń pe ni téèyàn ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ gbọ́ pé kẹ́ ẹ gba yìn mi, ẹ̀yin tí ẹ sọ fún mi pé kí n wá láti wá porúkọ Jésù fún àwọn ènìyàn, kí n tún fi gbàlà àwọn tí wọ́n ti mọ ìgbàlà. Mo gbé yín fún oore ọ̀fẹ́ tí ẹ fi fún mi. Bàbá, Ọmọ, Ẹ̀mí mímọ́, ó yẹ gbọ́ ọpẹ́ mi, ó yẹ gba yìn mi. Gbogbo ọkàn tí ó mọ gbóhùn mi, gbogbo ọkàn tí ó mọ gbọ́rọ̀ Ọlọ́run yìí, Olúwa bá mi sọ wọ́n di mímọ́, Olúwa bá mi dáríjì wọ́n. Èmi tí mò ń gbàdúrà, Olúwa dáríjì mi, Olúwa yà mí sí mímọ́. Lẹ́ẹ̀kan tí mo wá gbàdúrà fún gbogbo ọkàn tí ó mọ ṣe àrẹ, fún gbogbo ọkàn tí ó mọ ṣe àmì, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, mo gbàdúrà fún ẹlẹ́dàá wa lórúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá wa kò ní kọ àbọ̀dè, ẹlẹ́dàá wa kò ní kọ àbọ̀dè, ẹlẹ́dàá wa kò ní gba àbọ̀dè, ẹlẹ́dàá wa kò ní gba àbọ̀dè, ẹlẹ́dàá wa kò ní gba àbọ̀dè, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbàgbà àrà tí ń bẹ nínú ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa yóò máa fún wa dá, àránú wa kò ní kú lórúkọ Jésù. Ọlọ́run yóò sọ wá jí, ẹ̀mọ́ yóò sọ wá jí, ògo Ọlọ́run yóò bú jáde. Èyí ni àdúrà ọlọ́sẹ̀ méje ètò ọlọ́níkà àgbà tí mo dẹ̀ gbàgbọ́ nínú rẹ̀ pé ìwọ àti èmi wàá rí tiẹ̀ ṣe. Ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ méje ní àràárọ̀
fún odidi ọjọ́ méje. Màá máa gbàdúrà àkànṣe fún ọ, èyí tó sì máa rí ìyanu á dẹ̀ dára fún ọ. Ògo Ọlọ́run yóò bú jáde. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah. Hosanna. Ìyè. Ẹ̀yin Olúwa lógo. Ògo fún Elédùmarè. Lẹ́ẹ̀kan sí mo kí wa kú àbọ̀ ní ọ̀sán yìí, ní àárọ̀ yìí, ní ìrọ̀lẹ́ yìí, níbi gbogbo tí ẹnì kọ̀ọ̀kan bá ti ń rí wa. Ohun tí a fẹ́ ṣe náà ni pé a tún fẹ́ sọ̀rọ̀ àwa jí. Ohun tá a fẹ́ sọ náà ni pé a tún fẹ́ ké pe bàbá. Ohun tá a fẹ́ sọ náà ni pé a tún fẹ́ wo ojú Olúwa nígbà tí a lè rí àti nígbà tí ó wà ní ìtòsí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi sọ fún àwọn tó wà nítòsí wípé àdúrà tómi tún ti padà sí online. Àdúrà tómi ti padà sí online. Àdúrà tómi ti padà sí online. Àdúrà tómi ti bẹ̀rẹ̀ àdúrà padà. Èyí tí ó jẹ́ wípé àsinmi fún ìgbà díẹ̀ kì í ṣe nípa ti ara ṣùgbọ́n nípa ti online, nípa network. Ṣùgbọ́n for now a ti tún padà sínú àdúrà. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ máa ń gbóhùn wa àti ẹ̀yin tẹ́ máa ń ṣe alábàápín pẹ̀lú wa, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká jọ wá sítòsí ká jọ pé orúkọ Jésù. Mo dẹ̀ gbàgbọ́ pé ní agbára Ọlọ́run kí ni àjò yìí tó wá sí ẹgbẹ́ kan gbogbo wa la máa jèrè àdúrà. Kí ni àjò yìí tó wá sí ẹgbẹ́ kan gbogbo wa la máa mékè ẹ̀. Kí ni àjò yìí tó wá sí ẹgbẹ́ kan àdúrà ò ní sú wa tí wọ́n ò ní sọ̀rọ̀ ṣe. Kí ni àjò yìí tó wá sí ẹgbẹ́ kan ògo wo ò ní wọlẹ̀, ara wa nínú wo ò ní kú. Gbogbo àmì ìjákulẹ̀ tí ń bẹ lára ìwọ àti èmi lórúkọ Jésù Ọlọ́run máa bá wa ṣe. Jésù Kristi Olúwa wa. Ní báyìí ẹ jẹ́ ká gbọ́ orin èyí tí a fẹ́ fi bẹ̀rẹ̀ nípa orin àìmí èyí tí àwọn èèyàn wa ti kọ ṣáájú tí wọ́n sì ń gbọ́ tí àwọn èèyàn sì yan Ọlọ́run lógo nípa orin kíkọ wọn lórúkọ Jésù Kristi. Àdúrà wa ti gbà. Jésù Olúwa wa. Àmín. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ayé bàdé o. Ọba mímọ́ mo mọ pé kò lọ́wọ́ o. Dákun gbà mí, dákun gbáyé mi. Alágbára mo mọ orúkọ rẹ̀. Jama o, ohun ayé ìmọ̀lẹ̀ mú fún mi. Ṣùgbọ́n Jésù dádúró tì ní lọ́jọ́ ìṣòro. Bàbá àtúbàrà mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lọ́kànjọ́ Jésù kò mọ̀ sọ̀rọ̀ Elédùmarè. Láti nígbàgbọ́ mú gbàdúrà ọ̀rẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ wá hallelúyà o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
alágbára mo mọ orúkọ rẹ̀. Sórí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá o. Ìrànlọ́wọ́ mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún mi. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Gíga òkè ńláńlá ni kábíyèsí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. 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 Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ọ̀pọ̀ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ pẹ́. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run dá wa sí, ó mú wa wà láyé, ó mú wa wà láyé. Oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ pẹ́ mi. Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ pẹ́ mi. Olúwa ní ká jíjó kí n jíjó ọpẹ́ náà. Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ ọpẹ́ mi. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Ọba wa ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ ọpẹ́ mi. Praise the Lord. Praise the living Jesus. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa ní ìrọ̀lẹ́.
Olúwa ní ká ṣíra wa ní etí ni. Ohun tó dẹ̀ ní ká fi ṣíra wa létí náà, òun náà ni ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. A ti sọ fún wa ní ọjọ́ ìjẹjọ wípé a máa wà nínú àdúrà ọlọ́sẹ̀ méje, èyí tá máa gbàdúrà ní àràárọ̀. Ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Báwo la ti lè wo ìfẹ́ Ọlọ́run sí ènìyàn? Nítorí pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bí rẹ̀ nìkan ṣoṣo fún wa. Ní òwúrọ̀ nígbà tí mo bá wá sọ̀rọ̀, mo sọ fún wa nípa rírìn nínú ìṣẹ́gun. Mo wá béèrè lọ́wọ́ wa pé àwọn wo ló ti rìn nínú ìṣẹ́gun? Àwọn tí wọ́n ní Jésù Kristi, àwọn tí wọ́n gbàgbọ́. Tá a bá wọnú Bíbélì, àwọn mélòó ni wọ́n ti rìn nínú ìṣẹ́gun? Báwo ni wọ́n ṣe rìn nínú ìṣẹ́gun? Ǹjẹ́ ìgbà tí wọ́n rìn yẹn, ǹjẹ́ wọ́n borí ogun tí wọ́n ń là kọjá? Ìdí nìyí tí Ọlọ́run fi sọ fún mi pé èmi náà máa borí ogun tí mò ń là kọjá, ìwọ náà máa borí ogun àfi tó o bá mọ ẹni tó ń sìn. Ìdí nìyí tí Ọlọ́run fún wa ní àkọlé ètò ní pé ìfẹ́ Ọlọ́run sí Ísírẹ́lì. A máa ń kọrin wa wípé àwa nìran Ísírẹ́lì láfíríkà, ẹ̀gbọ́nlá Olúwa ga, àjagun Olúwa ti gòkè lọ láti lọ pèsè ààyè. Hòsánà ẹ̀yin ọ̀run, aleluya wàsàyè. Òrùn òṣùpá ẹ wólẹ̀, kábíyèsí fọ́ba wa. Ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 14 sọ pé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa. Bí ẹnikẹ́ni bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. A ó rí ìwé kíkà wa nínú ìwé Hosea orí 11 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Hosea chapter 11 verse 1 to 11. Ó kà báyìí pé nígbà tí Ísírẹ́lì wà ní ọmọdé, nígbà náà ni mo fẹ́ mo sì pé ọmọ mi láti Egypt jáde wá. Kí ni ó túmọ̀ sí wa? Nígbà tí Ísírẹ́lì wà ní Egypt, wọ́n ní ìṣòro púpọ̀ púpọ̀. Nígbà tí wọ́n wà ní Egypt, wọ́n ń ṣe ẹrú púpọ̀ púpọ̀. Ẹ káàbọ̀ sí inú iṣẹ́ ìsìnsọjí ọlọ́sẹ̀ méje, èyí tí Olúwa ní ká bẹ̀rẹ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A wà lórí àkọlé ìfẹ́ Ọlọ́run sí ìwọ àti èmi. Irú ìfẹ́ wo ni Ọlọ́run ní sí ẹ? Irú ìfẹ́ wo ni Ọlọ́run ní sí mi? Ìjọ tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ? Ǹjẹ́ mo gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi? Bíbélì sọ fún wa nínú Hosea orí 11 ẹsẹ̀ 1 wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní ọmọdé, wọ́n hùwà bí ọmọdé, wọn kò mọ nǹkan kan. Ó pè wọ́n láti Egypt jáde wá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti pè wá àti èmi náà nínú ìdílé kọ̀ọ̀kan jáde wá láti wá mọ Jésù Kristi. Ǹjẹ́ mo dá Jésù mọ̀ ní tòótọ́? Bí mi bá tiẹ̀ tí ìwà mọ Jésù, àwọn kan sì ń fi Jésù lọ̀ mí báyìí, àwọn kan fi Jésù lọ̀. Nígbà tí Egypt wà ní ọmọdé, Bíbélì sọ wípé ó fi ìfẹ́ pè wọ́n jáde láti Egypt. Nínú tí ó wà yẹn, Ọlọ́run fẹ́ fi ìfẹ́ pè ọ́ jáde nínú ìgbé ayé tó ń gbé. Ìfẹ́ Ọlọ́run sí ayé rẹ, Ọlọ́run fẹ́ fi ọwọ́ rẹ̀ fà ọ́ jáde kúrò nínú ìbànújẹ́ rẹ. Nínú ìsọjí yìí, Ọlọ́run sọ fún mi wípé kí n bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sọ̀rọ̀. Kí ni òun là kọjá lásìkò yìí? Ọlọ́run rán mi sí ọ pé mo fẹ́ gbé ẹ jáde nínú tó ń là kọjá. Ogun wo níbẹ̀ tí ó dòpó ti lé ju ti ẹgbẹ́ rẹ lọ? Ọlọ́run ní kí n sọ fún ọ wípé òun fẹ́ gbé ẹ jáde, ó dẹ̀ ti gbé ẹ jáde o. Ọwọ́ rẹ ló wà. Ìgbé ayé wo ló ń gbé èyí tó jẹ́ pé ó le tó rò wípé ó ti tán fún ọ? Ọlọ́run sọ fún ọ wípé ayé tó wà yìí, ayé tó le ni, ṣùgbọ́n mo fẹ́ fọ̀ ọ́ jáde bí mo ti fà àwọn ọmọ Ísírẹ́lì jáde. Ọlọ́run ṣe ìlérí fún ìwọ àti èmi pé mo nífẹ̀ẹ́ rẹ o. Bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ náà ni kí wọn náà nífẹ̀ẹ́ ara rẹ o. Ọlọ́run fi ọ gidi gan, ìdí nìyẹn tó fi rán ọ̀pọ̀lọpọ̀ sí ọ. Mo sọ pé nà láì. Tó o bá sọ pé nà láì, ilé òní ti ń sú lọ, ilé òní mọ́ lọ, ojoojúmọ́ ló ń sùn, ojoojúmọ́ ló ń jí. Ta ló mú ẹ sùn? Ta ló mú ẹ jí? Ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Apá kìíní, ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ?
bí Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ, ìgbà tó wà láyé òun lè jẹun, òun jáde òun wọlé, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ jẹ tí ò lè jẹ. Òòrè pọ́lọ́run nífẹ̀ẹ́ rẹ. À ń sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ogun pọ̀ fún wọn ní Íjíbítì, wọn á tètè rí ẹni tó máa gbà wọ́n. Ìfẹ́ Ọlọ́run sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìfẹ́ Ọlọ́run sí ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run sí ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Ọlọ́run mà nífẹ̀ẹ́ rẹ o, Ọlọ́run mà nífẹ̀ẹ́ mi. Ìdí nìyí tó fi sọ wípé ọmọ ìwọ náà jáde lọ polongo mi fún àwọn ènìyàn. Ìwà wo ni mò ń hù tí Ọlọ́run fi nífẹ̀ẹ́ mi mọ́? Iṣẹ́ wo ni mò ń ṣe tí Ọlọ́run kò fi nífẹ̀ẹ́ mi mọ́? Ìgbésẹ̀ wo ni mò ń gbé tí Ọlọ́run kò fi nífẹ̀ẹ́ mi mọ́? Ṣé mo gbàgbọ́ pé Ọlọ́run sì wà pẹ̀lú mi? Bí Olúwa bá wà pẹ̀lú wa, orí ta ni yóò kọjú ìjà sí wa? Màmá, bàbá, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, Ọlọ́run wà pẹ̀lú rẹ ló fi sọ pé òun nífẹ̀ẹ́ sí ọ lẹ́ẹ̀kan sí. Ìjẹ́ bí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí ẹ, ìjẹ́ wọn náà nífẹ̀ẹ́ sí ọmọnìkejì rẹ? Ìjẹ́ wọn nífẹ̀ẹ́ sí ará ilé rẹ? Ìjẹ́ wọn fi ìfẹ́ bẹ́ ènìyàn lò? Ọlọ́run ní kí n pè ọ́ padà sáko wá sílé, bàbá rẹ ń pè ọ́ lónìí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, agbára mi kọ́, ẹ̀mí mímọ́ ló darí mi pé kí n ṣe. Ìbò ti di ẹnu ẹlẹ́ẹ̀kíní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, mi mẹ́ni tí ọ̀rọ̀ yìí máa bá mu. Kí ló ń bá pàdé? Kí ló ń dùn ẹ́? Níbo ló bà? Kí ni ìṣòro rẹ? Jésù ní sọ fún ọ wípé ó ti tán. Kí ni ìdààmú ọkàn rẹ? Jésù sọ pé ó ti tán. Ẹ̀rù wo ní bọ̀ ẹ́? Jésù sọ fún ọ wípé òun nífẹ̀ẹ́ sí ọ, má bẹ̀rù mọ́. Àyà wo ní fọ́ ẹ́? Jésù sọ fún ọ wípé ó tó gẹ́, má fòyà mọ́. Èmi ní tí ń jẹ́ èmi ní sọ pé èmi sì ń jẹ́ èmi ní fún ọ. Ẹnìkan ní máa ń jẹ́ èmi ní. Ta ní jẹ́ èmi ní? Jésù Kristi. Nínú májẹ̀mú láíláí, ó fi ara rẹ̀ hàn bí ẹ̀mí mímọ́. Ó rán àwọn áńgẹ́lì rẹ̀ síta. Ó fi ara rẹ̀ hàn sí bí ẹ̀mí mímọ́. Ó fi ara rẹ̀ hàn. Jésù nífẹ̀ẹ́ rẹ̀ wípé ogun wà lórílẹ̀‐èdè yìí o, ṣùgbọ́n ìfẹ́ tó ní sọ ni pé ìwọ kì yóò bá ogun yìí lọ. Ogun wà nínú ayé tó wà yìí o, ṣùgbọ́n ẹ̀gbọ́n ní kí n sọ fún ẹ pé ogun tó ń là kọjá yìí kì í ṣe ogun tiẹ̀ o, kì í ṣe ogun tèmi o. Ọ̀pọ̀lọpọ̀ ló dúró bí kí n kú, ọ̀pọ̀lọpọ̀ ló dúró bí kí n ṣubú nítorí òtítọ́. Ìwọ náà ń sọ òtítọ́, wọ́n sì kórìíra rẹ̀. Jésù ní sọ fún ọ wípé má wọ ẹ̀yìn, máa sọ òtítọ́ rẹ̀. Ìsọjí ọlọ́sẹ̀ méje, ìsọjí ọlọ́jọ́ méje, Jésù ní sọ fún ọ wípé nígbà tí ìwọ náà bá gbé ìgbésẹ̀ ọ̀tún, ìfẹ́ Jésù ò ní kúrò nínú ayé rẹ̀. Praise the Lord. Praise the living Jesus. À ń sọ nípa ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Tá a bá wo ẹsẹ̀ kejì, bí wọ́n ti pè wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n lọ kúrò lọ́dọ̀ wọn, wọ́n rúṣu bọ́ sí Bálámù. Ọlọ́run nífẹ̀ẹ́ sí ọ ló fi pè ọ́. Ìwọ tó jámọ́ kankan nígbà tí Jésù pè ọ́ tán ló tún bẹ̀rẹ̀ sí lọ rúbọ. Irú ẹbọ wo ni mò ń rú? Irú ẹbọ wo ni? Ìwọ náà yí ọkàn rẹ wò. Ìjọ ọmọ rúbọ búburú, Jésù ti pè ọ́, Ọlọ́run ti pè ìwọ àti èmi wípé wá o, ọmọ mo fẹ́ lù ẹ́, mo nífẹ̀ẹ́ sí ọ, mọ́ rìnrìn tó rìn mọ́. Ìrìn tó rìn yìí kì í ṣe ìrìn tó mú ayọ̀ wá, ìrìn tó rìn yìí ìrìn tó mú ẹkún wá ni. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run pè wọ́n tán, wọ́n tún padà wọ́n ní bí wọ́n sì ti pè wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n lọ kúrò lọ́dọ̀ wọn, wọ́n sì rúbọ sí Bálímù, wọ́n sì fi tùràrí jóná sí ère fífì wọn. Ìjọwọ́ náà máa rúbọ sí ère fífì tiẹ̀. Irú ère wo ni wọ́n rúbọ sí? Ìjẹ́wọ́ ò máa pààyàn lọ́kàn rẹ̀? Ìjẹ́wọ́ ò máa gbéyàn ṣubú lọ́kàn rẹ̀? Ẹni tó bá ti ga, ìjẹ́wọ́ ò máa gbé ṣubú? Jésù ní kí n pè ọ́ lónìí. Kò sí èrè nínú ayé yìí o. Èrè tó wà nínú ayé yìí ni fún àwọn ọmọ Ọlọ́run tó bá gbàgbọ́ o. Èrè ni fún àwọn tó bá ń ké pe Jésù lójoojúmọ́ o. Ṣùgbọ́n tó o bá ké pe Jésù, ìjìyà ń bẹ. Ọlọ́run dá ẹ sí, ó tún ronú. Ọlọ́run dá ẹ sí, ó tún sunkún. Kí ló dé tó ń sunkún? Àwọn èèyàn fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ, ó tún lu agídí. Bíbélì sọ fún wa, ó ní wọ́n ṣí kúrò, wọ́n sì ń fi tùràrí. Ojoojúmọ́ ló ń gbọ́ ìwàásù, ojoojúmọ́ ni àwọn oníwàásù wàásù fún ọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọkàn rẹ̀ le. Ìfẹ́ Ọlọ́run ni Olúwa ní kí n sọ nípa rẹ̀. Olúwa ní kí n wo ìgbé ayé mi.
bí ènìyàn ti ro ikú tó, bí wọ́n ti rò pé kí n ṣubú tó síbẹ̀ mi ìwọ ẹ̀yìn, ìwọ náà máa wọ ẹ̀yìn. wọ́n ní ó fi tùràrí jóná sí ère fífín wọn. wọ́n kọ́ Éfráímù pẹ̀lú láti rìn, wọ́n dì wọ́n mú ní apá, ṣùgbọ́n wọn kò mọ̀ pé mo ti mú wọn lára dá. ṣé ẹ gbọ́, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pa ọ́ mọ́, ó ti gbàgbé, ó mọ̀ pé Ọlọ́run ti mú ẹ lára dá. lẹ́yìn ìgbà tí Ọlọ́run pa ẹ́ mọ́, nígbà náà ló tó wá wò pé ogun yìí ò tí ì ṣẹ́. lẹ́yìn ìgbà tí Ọlọ́run pa ẹ́ mọ́, ìgbà yẹn ló tó wá rò pé kò tiẹ̀ yé mi mọ́. nígbà tí Ọlọ́run wà nítòsí wa, bí Olúwa bá wà pẹ̀lú rẹ, bí Olúwa bá wà pẹ̀lú mi, ó ní ta ni yóò kọjú ìjà sí wa? ìjọ yẹ ọwọ́ rẹ wò, ìjẹ́ mo yẹ ọwọ́ mi wò. orílẹ̀-èdè yìí le, àfẹni Ọlọ́run bá kó yọ ló yọ nínú ewu. kí ló dé tó fi ayé rẹ fún Jésù, kó ṣàwárí Jésù? kí ló dé tó gbé ìgbé ayé ọ̀tún nítorí Ọlọ́run? Jésù ní bọ́ sọ̀rọ̀ lónìí, ìsọjí ọlọ́jọ́ méje, ó ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. mo dẹ̀ gbàgbọ́ wípé ọ̀rọ̀ tí máa sọ lẹ́nìí yóò bọ̀ sí àyà rẹ̀. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹrin. mo ń kà láti inú ìwé Hosea orí 11 ẹsẹ̀ kìíní di ẹsẹ̀ kẹrin. tí bá dé ẹsẹ̀ kẹrin ibẹ̀ ni máa ti stop. a wá tẹ̀síwájú ní ọ̀la. mo fi okùn ènìyàn fà wọ́n, àti ìdè ìfẹ́ mo sì rí sí wọn bí àwọn tí ó mú àjàgà kúrò ní ẹ̀rẹ̀kẹ́ wọn, mo sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Praise the Lord. ibi tá a máa mú wá sẹ́gbẹ̀ẹ́ kan ni. ṣùgbọ́n tí Ọlọ́run sọ nípa ẹ̀, mo Olúwa fi okùn fún èmi náà, fi okùn fún ọ báyìí. ohun tó máa jẹ Ọlọ́run ti mọ̀, ohun tí mo máa jẹ Ọlọ́run ti mọ̀. kí ló ń wálé ayé mọ́yà fún? Ọlọ́run ti gbé àwọn kan dìde, ìwọ ò ṣe jẹ́ kájọ gbàdúrà, kájọ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ló ń fi ìdè ìfẹ́ fà ọ́, ó sì fi ìdè ìfẹ́ fà mí. ohun tó ń là kọjá yẹn Ọlọ́run mọ̀ nípa rẹ̀, ogun yìí ò dé lè borí rẹ̀. ohun tí mo ń là kọjá Ọlọ́run mọ̀ nípa rẹ̀, ogun yìí ò sì lè borí mi. ta ló sọ pé ogun yìí ó borí rẹ̀? ta ló sọ pé ogun mi máa borí mi? ayé máa gbà ẹ́, ayé sì máa gbà mí. ta ló olùdènà rẹ? ta ló olùdènà mi? tá a bá ka ìwé yẹn síwájú sí i, ìgbà tí Ọlọ́run mú wọn dé kúrò ní Egypt tán, Ọlọ́run ò ní jẹ́ ká padà síbẹ̀. bọ́lọ́run bá mú wọn kúrò nínú ogun tó ń là kọjá yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó o padà síbẹ̀. ǹjẹ́ o gbàgbọ́ pé o máa la ogun yẹn kọjá? ǹjẹ́ o gbàgbọ́ pé ogun yẹn ò ní borí rẹ̀? èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tó ní kí n sọ nírọ̀lẹ́. ìfẹ́ Ọlọ́run sí ẹ ó jẹ́ kókó o. bí Ọlọ́run ti nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà nífẹ̀ẹ́ Ọlọ́run. bí Ọlọ́run ti ń wá ẹ, ìwọ náà rí Ọlọ́run. bí Ọlọ́run ti ń ké pe ọ nírọ̀lẹ́, ìwọ náà ké pe Ọlọ́run. bí Ọlọ́run ti ń ké pe ọ ní àárọ̀, ìwọ náà dá Ọlọ́run lò. bí Ọlọ́run ti nífẹ̀ẹ́ rẹ lọ́sẹ̀, ìwọ náà nífẹ̀ẹ́ Ọlọ́run. ìfẹ́ Ọlọ́run sí ọ, ó ní mò ń sọ nípa rẹ̀. Ọlọ́run tí ò jẹ́ kó kú, ó mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ọ. Ọlọ́run tí ò jẹ́ kó ṣàìsàn, ó mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ọ. Ọlọ́run tí ò jẹ́ káyé rẹ wà bákan náà, ó mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ọ. lórúkọ Jésù Kristi, ìfẹ́ tí Ọlọ́run ní sí ìwà àti èmi, ìfẹ́ náà kò ní dìbàjẹ́. èyí ni ọjọ́ kìíní ìsọjí, èyí tí mo sì gbàgbọ́ wípé gbogbo wa pátápátá òun ni Ọlọ́run yóò sọjí. ní báyìí a ó lọ sínú àwọn orin wa kan, orin 3 la ó gbọ́, tá a sì fi yìn Ọlọ́run lógo, a ó sì gbàdúrà. Ìwọ ló yẹ ìyẹyẹ, ìwọ ló yẹ ògo ọlá, ìwọ ló yẹ ìyẹyẹ, ìwọ lọ́pẹ́ tọ́ sí mímọ́. Ìwọ nìyí tọ́ sí. Ìwọ ló yẹ
ẹni láti máa fìyàn fún ní gbogbo ìgbà. Ìsọjí ọjọ́ méje, ẹ bá mi love, ẹ bá mi share rẹ̀, à ń kọrin ọpẹ́ lọ́wọ́ báyìí. Love, share and like. 7 days 7 weeks. 7 days 7 weeks. Ìfẹ́ Ọlọ́run sí ìwọ àti èmi ó ní àkọlé wa. Ẹ bá mi love, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ̀. Ẹ bá mi pe àwọn èèyàn pé ìsọjí ń lọ online. Instagram, Facebook, a máa rí wa wò níbẹ̀. Àdúrà tó mi tèmi ò ní ṣòro ṣe lélẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé tí ẹ̀ náà ò ní ṣòro ṣe. A wà nínú orin ọpẹ́ báyìí. Máa béèrè ohun tó o fẹ́ kí lo fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ nínú ọjọ́ méje yìí. Máa sọ ohun tó o fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ ní ọ̀sẹ̀ méje yìí. Mo mọ̀ pé kí n tó parí ìrìn àjò ọ̀sẹ̀ méje, ẹ̀rí máa fọhùn. Ìwọ tó bá ní omi gbé omi rẹ sọ́dọ̀. Ìwọ tó bá ní òróró gbé òróró rẹ sọ́dọ̀. Ìwọ tó bá ní omi gbé omi sọ́dọ̀. Ìwọ tó ní òróró gbé òróró rẹ sọ́dọ̀. Ìwọ tó ní omi gbé omi rẹ sọ́dọ̀. Ìwọ tó ní òróró gbé òróró rẹ sọ́dọ̀. Lórúkọ Jésù Kristi, a ó tú ọ sílẹ̀ nínú ìdè. Ògo rẹ̀ á jáde. Ẹ bá mi comment, ẹ bá mi love. Ọba àárín. Jésù Olúwa wa, a fẹ́ gbàdúrà báyìí. Àdúrà tá a dẹ̀ fẹ́ gbà ní wípé a fẹ́ gbàdúrà méje péré. Nínú àdúrà méje yẹn, tí n bá ti ń gbé ẹyọ kan, màá máa sórí ẹyọ kan sí. Tí n bá ti ń gbé ẹyọ kan, màá máa sórí ẹyọ kan sí. Ní báyìí, àdúrà tá a gbà ní pé Olúwa, nínú ọdún yìí, gbogbo ẹnikẹ́ni tó náà fẹ́ gba omijé lójú mi, tó ní mi ò ní rí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run gba omijé lójú rẹ̀. Ó yẹ gbàdúrà. Gbogbo ẹni tó lọ máa gbomijé lójú mi pé mi ì ní rí ayọ̀ nínú ọdún yìí. Gbogbo ẹni tó lọ máa gbomijé lójú mi pé mi ì ní rógolo. Gbogbo ẹni tó lọ máa gbomijé lójú mi pé mi ì ní rọ́nà àbáyọ. Tó ní ìfẹ́ Ọlọ́run ò ní hàn nínú ayé mi. Olúwa bá mi gba ẹ̀mí rẹ̀ lójijì. Gbogbo ẹni tó lọ fẹ́ gbomijé lójú mi. Gbogbo ẹni tó lọ fẹ́ gbomijé lójú rẹ̀. Ó yá máa sọ fún Ọlọ́run. Ẹni tó lọ máa gbomijé lójú mi, Ọlọ́run bá mi gbomijé lójú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹni tó lòun ní jẹ́ kí n rí ọ̀nà àbáyọ, ẹni tó ní ikú mi lòun wá, ẹni tó sọ yípo òun fẹ́ gba ẹ̀mí mi lójijì, bó ti fẹ́ ikú mi Olúwa jẹ́ kó kú. Èyí ni ìrìn àjò ọjọ́ méje. Ẹni tó lòun fẹ́ gba omijé lójú mi, ẹni tó ní máa sunkún, ẹni tó ní mi ní rọ́nà àbáyọ, ẹni tó sọ pé ògo mi ò ní jáde, ẹni tó sọ pé mi ò ní nísinmi. Olúwa bó ti fẹ́ kó rí fún mi o, Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún. Ẹni tó lòun fẹ́ gbomijé lójú mi, ó yá nínú ọdún Olúwa bá ń gbomijé lójú rẹ̀. Ó yá gbàdúrà. Ẹni tó lòun fẹ́ gbomijé lójú mi, Olúwa gbomijé lójú rẹ̀. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà.
ẹni tó lòun fẹ́ gbomijé lójú mi lórúkọ Jésù Kristi ó yá gbomijé lójú rẹ̀. ẹni tó lòun ní jẹ́ǹjẹ̀rì àdúrà, ẹni tó ní máa ṣàṣedànù lórí àdúrà, ó yá gba ẹ̀mí rẹ̀ lójijì. ìwọ náà Olúwa, gbogbo ẹni tó lòun fẹ́ gbomijé lójú rẹ̀, èyí tó ti níbi ayọ̀ rẹ̀ lòun fẹ́ fi pa ilẹ̀kùn yẹn lórúkọ Jésù Ọlọ́run kó palẹ̀kùn. ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share rẹ̀. ẹni tó lòun máa gbomijé lójú rẹ̀, ẹni tó lòun máa gbomijé lójú mi, ẹni tó níbi àdúrà lòun ti fẹ́ mú ẹ, ẹni tó lòun ti mọ̀nà àṣírí rẹ̀, tó lòun ti mọ àṣírí mi, Olúwa gbà ẹ̀mí, Olúwa gbójú rẹ̀. ojú tó fi rí ẹ ó yá gbà, ó yá gbà, ó yá gbà lórúkọ Jésù Kristi. gbogbo ẹnikẹ́ni tó sọ pé ó fẹ́ gbomijé lójú àwọn ìránṣẹ́, tó lòun fẹ́ gbomijé lójú mi, Olúwa gbomijé lójú rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. nígbà yẹn já gbàdúrà. Olúwa, àdéhùn ibi tá a ṣe lé mi lórí, àdéhùn ibi tá a ṣe lé mi lórí pé mi ò ní rọ́nà àbáyọ, irú àdéhùn ibi bẹ́ẹ̀ Olúwa bàjẹ́. àdéhùn ibi tá a ṣe lé mi lórí tó ní mi ní rògo mi lò, àdéhùn ibi tá a ṣe lé mi lórí tó ní mi ní láyọ̀ lórí ọmọ, irú àdéhùn bẹ́ẹ̀ Olúwa bàjẹ́. ó yá àdúrà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. àdéhùn ibi tá a ṣe lé mi lórí, ó yá ẹ̀mí mímọ́, gbogbo àwọn tó ń gbà tó ṣàmì, gbogbo àwọn tó ń gbàdúrà, àdéhùn ibi tá a ṣe lé yín lórí lórúkọ Jésù Kristi, irú àdéhùn bẹ́ẹ̀ Olúwa bàjẹ́. ó yá bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́. àdéhùn ibi èyí tá a ṣe lé ọ lórí, àdéhùn ibi èyí tá a ṣe lé mi lórí lórúkọ Jésù, ó yá máa bàjẹ́, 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 ó yá máa bàjẹ́. àdéhùn bí ó yá máa bàjẹ́, àdéhùn ìkà ó yá máa bàjẹ́, àdéhùn oṣó ó yá máa bàjẹ́ ní orúkọ Jésù Kristi, àmín. gbàdúrà. Olúwa má jẹ́ n wáyé wá wòran, Olúwa má jẹ́ n wáyé wá wòran ògo, Olúwa má jẹ́ n wáyé wá wòran ògo. báwo èèyàn bá rógo tí wọ́n lò, Olúwa jẹ́ mi náà rí tèmi lò. Olúwa má jẹ́ n wáyé wá wòran ògo, ẹ̀mí má jẹ́ n wáyé wá wòran ògo. bí àwọn èèyàn ti ń wáyé rógo ó lò, jẹ́ kémi náà rógo lò. Olúwa má jẹ́ n wáyé wá wòran ògo, ẹ̀mọ́ má jẹ́ wáyé wá wòran ògo, ọmọ mi má jẹ́ wáyé wá wòran ògo, arúgbó ọjọ́ má jẹ́ káwọn ọmọ mi wáyé wá wòran ògo ní orúkọ Jésù. nínú ìsọjí, Olúwa má jẹ́ wáyé wá wòran ògo. ọ̀la mi, ọ̀túnla mi tí wọ́n rò pé àwọn máa rámú, ọ̀la mi, òní mi, ọ̀túnla mi, àná mi tí ọ̀tá ti rámú lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ó yá gbà jáde fún mi. àná ìjẹta mi tí ọ̀tá ti gbámú, lónìí mo gbà padà fún mi. àná ògo mi tí ọ̀tá gbámú, mo gba ògo mi padà lórúkọ Jésù. wọn náà gba tiẹ̀ padà, gba ògo rẹ padà, gba ògo rẹ padà, ògo rẹ ó yá gbà padà, ògo rẹ gbà padà, ògo rẹ gbà padà. ní orúkọ Jésù Kristi, Ọlọ́run má jẹ̀mú o, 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 Ọlọ́run má jẹ̀mú o. ìwọ nìkan ni ọmọ mi, ìwọ nìkan ló lè bá mi rìnrìn àjò ayé mi. ó yá gbé mi dìde, Ọlọ́run má jẹ̀mú, yá gbé mi dìde, fọ́hùn dìde sí ayé mi. Ọlọ́run má jẹ̀mú, fọ́hùn dìde sí ayé àwọn tó ṣe àmì. Ọlọ́run má jẹ̀mú, fọ́hùn dìde sí ayé mi, sí ayé àwọn tó gbàgbọ́, fọ́hùn dìde sí gbogbo ẹni tó gbàgbọ́ nínú ìsọjí, gbogbo ẹni tó gbàgbọ́ nínú Jésù. ó yá ohùn dìde, Ọlọ́run kó fọ̀ sí ayé yìí ní orúkọ Jésù. nínú ìsọjí ọjọ́ méje ọ̀sẹ̀ méje, ohùn dìde àrà, ohùn dìde ọ̀tun, Ọlọ́run kó fọ̀ sínú ayé rẹ. ìfẹ́ Ọlọ́run sí ọ, ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. ìfẹ́ Ọlọ́run sí ọ, ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. Olúwa fọ́hùn dìde, fọ́hùn dìde, fọ́hùn dìde sínú ayé àwọn tó wò mí, sínú ayé àwọn tó ń ṣe àmì, fún ní ayé àwọn tó ń ṣe àrẹ, fún ní ayé àwọn tó ń gbàgbọ́. ẹ ṣe àrẹ, ẹ bá mi fọ́hùn dìde sí ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa kó fọ́hùn dìde sí ayé rẹ, Olúwa kó fọ́hùn dìde sí ayé rẹ. ibi tó ti dúró, ibi tí ayé sọ pé ò ní dìde, ibi tí ayé sọ pé mi ní dìde, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ó yá fọ́hùn dìde ní orúkọ Jésù. gbogbo ogun ilé bàbá, ogun ilé ìyá tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ dìde fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yá mo jáde nínú ogun ìdílé. ogun ìdílé tí ń jà ọ́ tí ó lòun ní tó jáde.
ìsọjí ọjọ́ méje ọ̀sẹ̀ méje rèé. Ogun ìdílé tó lòun ní jáde tó ní mi ní jáde. Tó o bá lè ṣe àmì ó yá jáde nínú ogun yẹn báyìí. Ogun tó lòun ní jáde, ogun tó ní mi ní jáde, tó ní mi ní ríran lọ́wọ́ ó yá jáde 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 nínú ogun tó ń là kọjá yẹn ó yá jáde nínú ogun tí mò ń là kọjá yẹn ó yá mo jáde mo jáde mo jáde ogun tó ń là kọjá ogun tí mò ń là kọjá lórúkọ Jésù ó yá mo jáde ní orúkọ Jésù mo jáde. Àgọ́ ayé tí a fi bò mí àgọ́ ayé tí a fi bò ayé mi inú ọ̀run bọ́ ọ. Àgọ́ ayé tá a fi bò ìrànlọ́wọ́ mi inú ọ̀run bọ́ ọ. Àgọ́ ayé tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́ ọ ẹ má bọ́ ọ ó yá bọ́ ọ. Àgọ́ ayé tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́ ọ. Àgọ́ ayé tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́ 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 bọ́. Àgọ́ ayé o tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́ ó yá bọ́ ó yá bọ́ ó yá bọ́. Àgọ́ ayé o tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́. Àgọ́ ayé o tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́. Àgọ́ ayé tá a fi bò mí tá a fi bò olóore mi ó yá bọ́ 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 bọ́. Gbogbo àgọ́ ayé tá a fi bò mí tí ò jẹ́ ìrọ́nà àbáyọ, gbogbo àgọ́ ayé tá a fi bò mí tí mo fi wà lójú kan náà, èmi ò ní padà sí Egypt mọ́ lórúkọ Jésù Kristi. Èmi ò ní padà sí Egypt mọ́. Ìwọ àgọ́ ayé o èyí tá a fi bò mí tá a fi bò àwọn ìránṣẹ́ ní orúkọ Jésù ó yá máa bọ́ in Jesus mighty name. Ṣíṣẹ́ lógún mi máa ṣẹ́, títọ́ lógún mi máa tán lórúkọ Jésù Kristi. Inú ọ̀run bọ́. Ṣíṣẹ́ lógún mi máa ṣẹ́, títọ́ lógún mi máa tán ní orúkọ Jésù. Inú ọ̀run máa bọ́ dànù. Aṣọ ogun aṣọ òṣì tá a fi wọ̀ mí mo bọ́ lórúkọ Jésù Kristi. Ṣíṣẹ́ lógún mi máa ṣẹ́, títọ́ lógún mi máa tán lórúkọ Jésù. Inú ọ̀run bọ́, inú ọ̀run ṣẹ́, ogun rẹ̀ máa ṣẹ́. Kí ló ń là kọjá báyìí? Kí ni inú ẹ̀ lọ́kàn báyìí? Ìgbé ayé wo ló ń gbé tí ò tẹ́ Ọlọ́run báyìí? Jésù ní kí gbé pé kó padà, jẹ́jẹ́ kájọ padà sọ́jọ́ Jésù. Jésù nìkan ló lè ṣe, akirisore ló lè ṣe, asọ̀rẹ́kiri ló lè ṣe, awímáyẹ̀wò ló lè ṣe, asọ̀rọ̀mọ́tàṣe ló lè ṣe. Yóò lè ṣe tiẹ̀ láṣepé. Òrìṣà gbógo mi lórúkọ Jésù pọ̀ ògo mi jáde. Òrìṣà gbógo mi tó ń gbé ògo ọmọ ológo mi ó yá pọ̀ ògo mi jáde. Ìwọ òrìṣà gbógo mi tó olóòrì jẹ́ rógolo ó yá pọ̀ ògo mi jáde. Ìwọ òrìṣà gbógo mi tó ń gbé ògo ọmọ ológo jáde ó yá gbé ògo yẹn jáde ó yá pọ̀ ògo yẹn jáde. Òrìṣà gbógo mi ó yá pọ̀ ògo yẹn jáde. Ìwọ òrìṣà gbógo mi ó yá pọ̀ ògo yẹn jáde. Ìwọ òrìṣà gbógo mi ó yá pọ̀ ògo yẹn jáde ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó ń ta ọfà sí ara inú mi tó ní ara inú mi ò ní fọ́. Gbogbo ẹni tó ń ta ọfà sí ara inú rẹ tó ní ara inú rẹ ò ní fọ́. Ó yá ní orúkọ Jésù ẹ máa kú dànù. Gbogbo ẹni tó ń ta ọfà sínú mi sí ara inú mi, ẹni tó ń ta ọfà sí ara inú rẹ tó ní ara inú rẹ àti tèmi ò ní fọ́ lórúkọ Jésù. Ó yẹ ẹkú ẹkú ẹkú. Gbogbo ẹni tó ní mi ní rí nǹkan gidi ṣe, gbogbo ẹni tó ní mi ní rọ́nà àbáyọ, gbogbo ẹni tó ní ọ̀nà òní là fún mi, gbogbo ẹni tó ní mi ò ní rí ìrànlọ́wọ́, gbogbo ẹni tó ní mi ní dìde, gbogbo ẹni tó ní mi nígbà kọ́kọ́rọ́ ilé, gbogbo ẹni tó ní mi nígbà kọ́kọ́rọ́ àlùyọ, gbogbo ẹni tó ní mi nígbà kọ́kọ́rọ́ mọ́tò, gbogbo ẹni tó ní mi nígbà kọ́kọ́rọ́ ògo tuntun lórúkọ Jésù ó yẹ kú dànù. Gbogbo ẹni tó ní mi ní dìde nínú ìpè yìí ó yẹ kú dànù. Gbogbo ẹni tó ní mi ní ròhun rere tọ́ka sí ó yẹ kú dànù. Gbogbo ẹni tó ní mi ní ròhun rere tọ́ka sí ó yẹ kú dànù. Ẹ kú dànù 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 ẹ kú dànù. Gbogbo ẹni tó ní mi ní ròhun rere tọ́ka sí ó yẹ kú dànù lórúkọ Jésù Kristi. Ibi tí ayé ni wọ́n ti ní gbé ìró mi ògo mi lọ fọ́n. Ibi tí ayé sọ pé ò ní dé tí wọ́n ní mi ní dé ó yẹ ògo rẹ kó fọ́n. Ibi tí wọ́n ti di ọmọ rẹ mọ́ tí wọ́n ní kò ní rọ́nà àbáyọ ògo wọn kó fọ́n. Ògo ọmọ rẹ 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 kó fọ́n. Iyọ̀ rẹ o
kò sí ẹni tí jẹ iyọ̀ tí máa ń tú dànù. Iyọ̀ rẹ o, mo fẹ́ gbàdúrà lórí iyọ̀ báyìí. Gbogbo ẹni tá a ti bà ayọ̀ rẹ̀ jẹ́, gbogbo ẹni tá a ti lẹ̀kùn mọ́ ayọ̀ rẹ̀, iyọ̀ rẹ kò sí ẹni tí kì í jẹ yẹ̀ ní ẹ̀bẹ̀. Gbogbo ìwọ tá a ti bà ayọ̀ rẹ jẹ́, gbogbo ìwọ tá a ti tilẹ̀kùn mọ́ ayọ̀ rẹ, ó yá lọ gba ayọ̀ rẹ padà, lọ gba ayọ̀ rẹ padà, lọ gba ayọ̀ mi padà. Mo gba ayọ̀ tèmi náà padà, mo gba ayọ̀ mi padà. Iyọ̀ rẹ o, gbogbo ẹni a ti tilẹ̀kùn mọ́ iyọ̀ rẹ, gbogbo ẹni a ti tilẹ̀kùn mọ́ ayọ̀ rẹ, gbogbo ẹni a ti tilẹ̀kùn mọ́ ìṣeré rẹ, ayọ̀ rẹ, iyọ̀ rẹ, gbogbo ẹni a ti tilẹ̀kùn mọ́ iyọ̀ rẹ, ó yá lọ gba ayọ̀ rẹ padà, lọ gba ayọ̀ rẹ padà. Ilẹ̀kùn ayọ̀ rẹ tá a ti tì, ó yá kó máa ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi tá a ti tì, ó yá kó máa ṣí. Omi rẹ o, kò sí ẹni tí ń bá omi ṣọ̀tá. Ní orúkọ Jésù Kristi, gbogbo omi tó o bá gbé lọ́wọ́ báyìí, Ọlọ́run kó yà sí mímọ́. Ìwọ tó ń ṣàìsàn, omi ara rẹ ó yá kó gba àtúnṣe. Ó yá gbogbo aláìsàn, ó yá lọ tú wọn sílẹ̀. Jésù Kristi lọ tú wọn sílẹ̀. Ó yá tú wọn, ó yá tú wọn. Gbogbo ẹni tó ń ṣàìsàn báyìí, omi rẹ o, gbogbo òwò aláìsàn, tó o bá ti rí omi, gbé omi rẹ lọ́wọ́. Tó o bá ti rí mi, ìwọ náà ṣe omi rẹ. Omi rẹ, omi ló ń poró, iná òjò ló ń poró ọ̀gbẹlẹ̀. Bó o bá ti gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́, bí omi kó omi kó sọ pé mo mu omi lórúkọ Jésù. Mo gba ìwòsàn lórúkọ Jésù. Mo gba ìṣẹ́gun lórúkọ Jésù. A tú mi sílẹ̀ lórúkọ Jésù. Láti òní lọ, mi ò sunkún mọ́. Láti òní lọ, mi ì banújẹ́ mọ́. Láti òní lọ, mo gba ìṣerere mi. Níbo láti dì ọ́? Gbogbo ẹ̀yin tá a dè nípa ti ẹjọ́, nípa ti àìsàn, ó yá lónìí, bàbá, ó yá ẹ̀mí mímọ́ kó bá mi tú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tá a ti dè nípa ti ẹjọ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa o, gbogbo ẹni tá a dè nípa ti ẹjọ́, ó yá ẹjọ́ máa túká. Gbogbo ẹni tá a dè nípa ti àìsàn, ó yá máa tú wọn sílẹ̀. Ó yá máa tú wọn sílẹ̀. Gbogbo ẹ̀wọ́ tá a ti dè, ó yá ká máa tú ọ sílẹ̀. Ní orúkọ Bàbá, máa tú, máa tú, máa tú, máa tú, máa tú, máa tú, máa tú. Ìwọ tá a dè tí ọ̀tá dè mọ́lẹ̀ níbi tá a dì ọmọ, ó yá lọ tú sílẹ̀. Lọ rí ìtúsílẹ̀, lọ rí ìtúsílẹ̀, lọ rí ìtúsílẹ̀. Gbogbo aláboyún, ètò olóyún sínú, tọ́jọ́ rí ò tí ì pé, ó yá lọ bí àbíyè. Gbogbo wọ aláboyún tásìkò rí ò tí ì tó, nígbà tí àsìkò rẹ bá tó, ó yá lọ bí àbíyè. Ìwọ tí àsìkò rẹ ti tó, wọn à ní gbé òkú nínú alààyè. Gbogbo àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́ báyìí, ó yá lọ bí àbíyè. Gbogbo àwọn ọmọ wa pátápátá, orí ọmọ wa ò ní gbàbọ̀dè. Ẹlẹ́dàá ọmọ rẹ ò ní gbàbọ̀dè. Orí ọmọ tèmi ò ní gbàbọ̀dè. Mi ò ní sunkún ọmọ, wọn ò ní gbòkú ọmọ ká mi mọ́lé. Ayé ò ní fọmọ dá mi lóró. Gbogbo ọmọ tá ṣàìsàn, olùwòsàn, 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 olùgbàlà, olùgbàlà, olùṣẹ́gun, ó yá máa ṣẹ́gun, ó yá ìdè máa já, ó yá ìdè máa tú, ó yá ìdè máa já, ó yá ìdè máa tú. Ní orúkọ Jésù Kristi. Ìwọ orílẹ̀-èdè Nàìjíríà, ó yá gba ìtura. Gbogbo orílẹ̀-èdè tí ogun wà bẹ́ẹ̀ ó yá gba ìtura. Áńgẹ́lì onídàá iná, ó yá dáwọ́ igun dúró. A fẹ́ ogun ní orílẹ̀-èdè. Gbogbo ogun kógun tí ń jà, ó yá ogun máa parẹ́ báyìí. Ìwọ ogun máa parẹ́ báyìí. Ìwọ ogun máa bàjẹ́ báyìí. Láti òní lọ, ogun dákẹ́jẹ́, ogun dákẹ́jẹ́, ogun dákẹ́jẹ́. Ìwọ ọ̀wọ́n gógó, ó yá máa di ọ̀pọ̀. Gbogbo ogun ọ̀wọ́n gógó, ó yá máa di ọ̀pọ̀. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ọ̀wọ́n gógó, ó yá di ọ̀pọ̀. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọ Nàìjíríà. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọnú ilé wa. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọnú ilé wa. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọnú ayé wa. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọnú ayé wa. Àṣẹ ìdẹ̀rùn, ó yá wọnú ayé wa. Ara nu wa lónìí, ó yá máa fọhùn. Gbogbo èyí tẹ́ dá iṣẹ́ sílẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, iṣẹ́ yìí lónìí kò ní kú o. Gbogbo ìwọ tó dáṣẹ́ sílẹ̀, tíṣẹ́ yẹn ń sọ, ó yá kó jí. Ìwọ iṣẹ́ tó ń sọ, ó yá jí. Gbogbo kọ́pìnì, ó yá jí. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pátá, ẹ̀mí tuntun, ó yá wọnú wa. Ẹ̀mí ìfẹ́, ó yá wọnú wa. Ẹ̀mí ìṣọ̀kan, ó yá wọnú wa. Ẹ̀mí ìfẹ́, ó yá wọnú wa. Ẹ̀mí ìṣọ̀kan, ó yá wọnú wa. Agbára fìyàjẹni, agbára sọnidẹrú, agbára sọnidọmọ ọ̀dọ̀,
agbára mọ́rọ̀gọ́lò irú agbára bẹ́ẹ̀ ó yá máa kú báyìí. Ọlọ́run ìsọjí ọjọ́ méje, Ọlọ́run àdúrà tó mi, Ọlọ́run ìsọjí ọjọ́ méje, Ọlọ́run ìsọjí ọ̀sẹ̀ méje, ó yá gbogbo ìdè, ó yá máa tú wọn sílẹ̀, ó yá gbogbo ìdè, ó yá máa tú sílẹ̀, gbogbo ìdè, ó yá máa tú, gbogbo ìdè, ó yá máa tú lórílẹ̀-èdè ànírógun. Ní orílẹ̀-èdè ogun ò ní wọlé, olè ara ò ní jà ọ́, olè ẹ̀mí ò ní jà ọ́, ajínigbé ò ní jí wá gbé, agbénipa ò ní gbé wá pa. Lórúkọ Jésù Kristi, ọfà ò ní mọ ọfà, ọfà ò ní bá ẹ, ọfà ayé ò ní bá ẹ, ọfà àkà ò ní bá ẹ, ọfà ẹ̀ṣẹ̀ ò ní bá ẹ. Ẹ máa love, ẹ máa share rẹ̀, ẹ máa like ẹ̀. Àdúrà lélẹ́yìí, ẹ máa bá mi pé àwọn èèyàn wọlé, nítorí pé Olúwa sọ wípé ti ìgbàlà lójú, ó ní ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Mo gbàdúrà fún ọ, ibi tí ayé fi ọ́ pamọ́ sí, ibi tí ayé fi mí pamọ́ sí, tí wọ́n lò ní rí ọ̀nà àbáyọ, ibi ayé fi ọ́ pamọ́ sí, tọ́lọ̀ ní rógolo, ó yá jáde lọ́mọ lògo rẹ, èmi náà jáde mo rí ògo mi lò. Ní orúkọ Jésù Kristi, ilẹ̀kùn tá a ti tì, ilẹ̀kùn tí a ti tì, ilẹ̀kùn ayọ̀ rẹ tá a ti tì, ilẹ̀kùn ògo rẹ tá a ti tì, òun dá sunkún ọ̀rẹ́ni rẹ̀ lẹ́kún, òun sunkún òrólùrànlọ́wọ́, wò ó gbàgbé rẹ̀ gbé ẹkún sẹ́gbẹ́ kan. Ìwọ kọ́ ló ní ẹkún, ọmọ ìgbàlà kì í sunkún, ọmọ ìgbàlà kì í banújẹ́, ẹni tí Jésù fẹ́ràn kì í banújẹ́. Gbàgbé ẹkún rẹ̀, ẹni tó bá ní ayọ̀ lónìí, ayọ̀ rẹ̀ máa ń pọ̀ sí ni. Ìwọ kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá rẹ̀ ló ní ìbànújẹ́, ìwọ ló lògo rẹ̀, ògo rẹ̀ sì máa fọ̀. Jẹ́ kí n sọ fún ọ, àti kọ́lé kan fún ọ ní ọ̀run, ilé tí ayé yìí asán ni o, owó tí ayé yìí asán ni o, mọ́tò tí ayé yìí asán ni, ilẹ̀kùn gbogbo àránú ayé tí asán ni, ṣùgbọ́n ilé tí ń bẹ ní ọ̀run ní gangan ni. Ọjọ́ méje, ọ̀sẹ̀ méje, ìsọjí tí Olúwa ní kí n ṣe ni. Má pàdé mi láàárọ̀, má pàdé mi lásìkò ní gbogbo ìrọ̀lẹ́, nítorí pé Ọlọ́run sọ wípé òun máa mú ìbànújẹ́ rẹ kúrò. Ẹni tó lòun fẹ́ kúrò ẹ lọ́wọ́, ẹni tó ń bẹ ẹ ṣọ̀rẹ́, ẹni tí ń bá mi ṣọ̀rẹ́, tó jẹ́ pé nǹkan ló ń ṣe mí, èmi ti gbàgbé ẹ, ìwọ náà gbàgbé ẹ. Gbàgbé ẹ, gbé àgbélébù rẹ. Jésù ni òun nìkan ní rẹ ní lẹ́kún. Èèyàn lè fún ọ láṣọ kó fún ẹ lówó, ṣùgbọ́n kó tún máa pa ẹ lẹ́kún. Èèyàn lè fún ẹ lóúnjẹ kó tún máa pa ẹ lẹ́kún. Èèyàn lè fún ẹ ní mọ́tò kó tún pa ẹ lẹ́kún. Èèyàn lè fún ẹ nílé kó tún pa ẹ lẹ́kún. Ó ní kí n sọ fún ọ nínú Hosea, ó ní wò ó, má padà sí Egypt mọ́, èmi ni màá máa fún ẹ, mi ò sì ní pa ẹ lẹ́kún. Jésù náà ó fún ọ, ó lóun ti fẹ́ mi náà. Ìdí nìyí, mo pè ẹ́, jẹ́ kájọ gbọ́, àdúrà tó mi ló bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo pè ẹ́, Jésù sọ pé ò ní sunkún mọ́. Ẹkún tó ń sun yìí ó ní òtítọ́, ẹkún ò ní gbà, kò ní gbà mí. Jẹ́ káwọn èèyàn máa bà ẹ́ jẹ́ wọn sọ̀rọ̀ rẹ lẹ́yìn, jẹ́ wọn máa pẹ̀gàn rẹ, ṣé wọn àpẹ̀gàn Jésù? Gbogbo ẹni tó ń ṣèké, tó ń ṣèbàjẹ́, fi wọ́n sílẹ̀. Psalm 116 ó sọ wípé ẹni tó ń ṣẹ̀tàn kì yóò dúró níwájú Olúwa, ẹni tó ń ṣèké kì yóò dúró níwájú Olúwa. Jẹ́ ń sọ fún ọ, gbogbo wa làjọ lọ sí ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n èmi mọ àwọn tèmi sì mọ̀ mí. Má sunkún mọ́, má ronú mọ́, má bànújẹ́ mọ́. Ìgbàlà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Jẹ́ ká bẹ̀rẹ̀ pé ta ni àṣírí ẹwà rẹ. Lọ ka ìwé Hosea orí 11. Jésù sọ fún mi kí n sọ fún ọ, ètò òní lónìí òní lọ́la. Bó o bá wá sunkún tó ti ṣàìsàn ńkọ́, tó o bá sunkún tí gbogbo nǹkan tó ti bàjẹ́ nínú rẹ ńkọ́. O lè sunkún tó o bá ti sunkún bí ìbílẹ̀ tún dé. Jésù ní rọ̀ ọ́ láàrin ọ̀sẹ̀ méje, rìn nínú ìṣẹ́gun, jẹ́ kí inú rí ó mọ́, yọ́nú sí àwọn ènìyàn. Ẹni bá bá ẹ jà yóò wá padà bá ẹ, torí pé àṣírí máa tú. Ìsọjí ọ̀sẹ̀ méje, ìsọjí ọjọ́ méje, èmi àti ìwọ lájọ máa ṣe. Kó tó pé ọ̀sẹ̀ keje, kó tó pé ọjọ́ méje, ìwọ gan máa ní ẹ̀rí. Àwọn tó ti gbọ́ ọ, Bíbélì sọ wípé wọ́n padà bọ̀ wá tẹríba fún ọ. Àwọn tó gan wòlíì mi, wọ́n padà bọ̀ wá tẹríba fún wọn. Wọ́n sọ̀rọ̀ wọ́n ti fi ibi sú ẹ. Àìmọye ẹni tó ti fọ́ ibi sú, wọ́n ti fi ibi sú ọ̀pọ̀lọpọ̀. Ìwọ kàn bínú ni, tó o bá bínú ò lè rógòlò. Wọ́n ti fi ibi sú mi, kò kàn mí. Tẹ́ẹ̀dì kan ṣoṣo yìí náà ni o, Jésù Kristi. Ìjọ gbà pé Jésù gbẹ̀bẹ̀, ìjọ gbà pé Jésù lè ṣe. Ó ló sọ fún mi pé tújúká,
ọmọ má sunkún mọ́, tújú ká ọmọ má wẹ̀yìn mọ́, tújú ká ọmọ má ronú mọ́. Nígbà tó bá tújú ká, nígbà náà ni màá dá ọ lóhùn. Nígbà tó bá tújú ká, nígbà náà ni màá gbọ́ bí ẹ̀bẹ̀ rẹ. Nígbà tó bá tújú ká, nígbà náà ni màá ṣíwèé ìrántí kan ẹ̀. Ọlọ́run tó ṣíwèé ìrántí kan Hánà, Ọlọ́run tó ṣíwèé ìrántí kan Jábésì, Ọlọ́run tó ní ṣíwèé ìrántí kan Obediodomu, Ọlọ́run tó ṣíwèé ìrántí kan obìnrin opó òní, Ọlọ́run tó ṣíwèé ìrántí kan Sarah, Ọlọ́run tó ṣíwèé ìrántí kan Elizabeth, Ọlọ́run tó ṣíwèé ìrántí kan wòlíì Hánà before Jésù Kristi, kó tó di pé a bí Jésù. Ṣé Ọlọ́run yóò sí bẹ́ẹ̀ ni? Mo gbàgbọ́ yóò sì ṣe, yóò ṣe o, sọ pé yóò ṣe. Mo fẹ́ kó o máa sọ fún Ọlọ́run, mo mọ̀ pé ó máa ṣe, nítorí pé òun nìkan ló lè ṣe. Lẹ́yìn Jésù kò sí ẹnì kankan, òun ló máa ṣe. Ní ojú rẹ nù, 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 ní ojú rẹ nù. Jésù rán mi sí ọ, ní ojú rẹ nù. Bàbá rán mi sí ọ, ní ojú rẹ nù. Ẹ̀mọ́ rán mi sí ọ, ní ojú rẹ nù. Ọmọ rán mi sí ọ, ní ojú rẹ nù. Nígbà tó bá ní ojú rẹ nù, èmi ó sì wí ayọ̀ kan. Olúwa sọ fún mi pé ó ti fún ẹ ní kọ́kọ́rọ́ ayọ̀, ó ti fún ẹ ní kọ́kọ́rọ́ ìṣògo, ó ti fún ẹ ní kọ́kọ́rọ́ ìgbédìde, ó ti fún ẹ ní kọ́kọ́rọ́ ọmọ, ó ti fún ẹ ní kọ́kọ́rọ́ ẹ̀mí gígùn àti àlàáfíà. Kọ́kọ́rọ́ wo ló tún fẹ́ kí Jésù fún ẹ? Ǹjẹ́ tó bá gba kọ́kọ́rọ́ yẹn tán yóò níjọ́ rẹ̀ lójú? Gba kọ́kọ́rọ́ yẹn kó o sì ríye. Mo dẹ̀ nígbàgbọ́ pé lẹ́yìn ìsọjí ògo rẹ yóò jáde, lẹ́yìn ìsọjí àránú rẹ yóò jáde, lẹ́yìn ìsọjí ayé rẹ yóò dàbíra tuntun. Jésù Kristi Olúwa wa. Ní báyìí orin àdúrà tí Olúwa ní kí n kọ fún ẹni, Olúwa yóò daṣọ àṣírí bọ̀. Ayé wa ò ní dàbí máṣíìnì tó ránṣọ o. Ẹ̀gàn rẹ yóò dògbò. Ihò ni ó máa ń wà. Ibi tí ayé ti sọ sí ìhòòhò, Ọlọ́run yóò faṣọ yìí bò ẹ́. Ọkàn rẹ yóò sì balẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Orúkọ mi kò yí padà. Gúrúùpù yìí, àdúrà tó mi, èmi ò ní sọ̀rọ̀ ṣe. Ìsọjí ọjọ́ méje, ọ̀sẹ̀ méje. Kí ló fẹ́ kí á gbàdúrà fún ẹ nínú ìsọjí? Send message to àdúrà tó mi area ministry. Send ẹ̀ sí àdúrà tó mi, èmi ò ní sọ̀rọ̀ ṣe. Gbogbo tó bá fẹ́ ká fi gbàdúrà fún ẹ. Lẹ́yìn yẹn, láàárọ̀ a ó máa gbàdúrà yìí. Ìrọ̀lẹ́ ìsọjí lórúkọ Jésù Kristi, ògo rẹ̀ á bú jáde. Mo kí wa lẹ́ẹ̀kan sí àti padà sí live Facebook lórúkọ Jésù. Àránú kò dẹ̀ wọ́n kú. Á dára fún ẹ o, á dára fún èmi náà. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò kọ́ bẹ́ẹ̀ dé. Ayọ̀ Ọlọ́run yóò máa bá ọ jáde. Ohun tí wọ́n lóò ní jẹ́ yẹn ó jẹ. Ohun tí wọ́n ní ní jẹ́ màá jẹ. Ohun tí wọ́n lóò ní ṣe wà á fi ṣe. Ohun tí wọ́n ní kò ní ṣe ṣe á dẹ̀ ṣe. Ọkàn rẹ yóò balẹ̀. Wà á rí tiẹ̀ ṣe. Lónìí gba ògo tuntun. Lónìí gba ayọ̀ tuntun. Lónìí gba ìtura tuntun. Ayọ̀ ló dẹ̀ níbi tẹ̀lé mi. Ọkàn rẹ yóò balẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá wa ṣí ààrẹ, ẹ bá wa lọ́fẹ̀ẹ́, ẹ bá wa láìpẹ́ lórúkọ Jésù. Ẹ̀yin pé èèyàn sí agboolé ìgbàgbọ́ ni ògo náà yóò sì bú jáde. Ayọ̀ ni o, àdúrà tó mi, èmi ò ní ṣe ìwọ ńkọ́.